ọmọ Kẹ́hìndé Àlàó ó má tirẹ̀ wálé àṣà ẹ̀yìn òkú wa dára kí o sùn re rest in peace ó di ìgbà kan náà. màmá ti dágbére fáyé orí délẹ̀ fẹ́mi re ọmọ Kẹ́hìndé Àlàó ó má tirẹ̀ wálé àṣà ẹ̀yìn òkú wa dára kí o sùn re rest in peace ó di ìgbà kan náà. ewé kì í bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí ẹni retí lọ Kẹ́hìndé má ti papòdà ìpàdé tún di lọ́run ká tó rẹ́ni bí ẹni rest in peace ó di ìgbà kan náà. màmá ti dágbére fáyé orí délẹ̀ fẹ́mi re ọmọ Kẹ́hìndé Àlàó ó má tirẹ̀ wálé àṣà ẹ̀yìn òkú wa dára kí o sùn ọmọ wọn láwẹ́ rest in peace ó di ìgbà kan náà. ọ̀sán já ọ̀run ti dọ̀ọ̀pá o Victoria ti lọ ọmọ Kẹ́hìndé ti lọ aya Àlàó ọmọ ti papòdà o kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó erin ti wọ́ àjànàkú ti sùn bí òkè ìyá dẹ́rìyàn láti bá wọn darapọ̀ mọ́ wọn lájúlé ọ̀run Victoria Kẹ́hìndé Àlàó ìyá Olúwadáre o ọ̀rẹ́ onílé ni ẹ́ o ọ̀rẹ́ àlejò ọ̀rẹ́ ọmọdé ọ̀rẹ́ àgbàlagbà ó kẹ́bí mọ́ra ó kára mọ́ra ó kó ọ̀rẹ́ mọ́ra ọ̀kẹ́ àìmọye ènìyàn ló jàǹfààní rẹ̀ o ká mú tẹ̀gàn kúrò ọmọ wọn láwẹ́ o ọmọ wọn nílé Ajákọ̀rẹ́ o ó ti dẹwúrẹ́ jẹlẹ́jẹlẹ́ o ó ti dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀ ó ti dà láàmú tí ń jẹlẹ́ bá gbàgede ọmọ Àwẹ̀ o ṣé bí wọn lọ máa jòkú díẹ̀ bàbá ta ló jẹ́jẹ́ tiẹ̀ láàyè Victoria o nílé bàbá rẹ wọn lẹ́yìn lọ́mọ tinú ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ ìwọ lọmọ sọgídí ọmọ omi ọmọ ẹlẹ́pọ̀ sùn bí ọ̀lẹ o ọmọ ajá gbòǹgbò má fi dáko ọmọ onílé àtẹ̀ jẹ́jẹ́ mo ní kí ló ń kó lóró lójú tó ń tẹ́lẹ̀ bàṣubàṣu ọmọ Àwẹ̀ o ọmọ olókè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó òkè aláwẹ̀ òkè àgbà òkè báàsì tó fi dókè ọ̀dọ̀fin nílé bàbá yín láwẹ̀ kò sóhun tó ń bẹ láwẹ̀ tó ṣe é dànù nílé bàbá yín atákẹ́rẹ́ kò bójú rẹ Àwẹ̀ ọmọ sùúrù ọ̀rẹ́ àjòjì mo kí ọ ọmọ olóore ọ̀já o ọmọ wọn nílé Ajákọ̀rẹ́ ọmọ là ń wá o ṣe bí Àwẹ̀ la kọ̀wọ̀ sí bí èpo èsúrú bá a bá jẹun Àwẹ̀ kò láìfí bá a mú mi Àwẹ̀ kò léèwọ̀ kankan àmọ́ bí èèyàn bá jalè tó bá jẹ jàǹdùkú tó bá káláwẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ẹni tó bá káláwẹ́ kan jọ̀gbọ̀n torí táwẹ̀ ò bá yọ̀ǹda ẹnìkan ò lè rí wọn rẹ́ jẹ. aya Àlàó ṣé bígi arúwé ládàpè tó sì fi di Àwẹ̀ níbi tí a gbé bí ọlọ́mọ èso àgbálùmọ́ tẹ́ ẹ rí tó dùn tó sì rẹwà lẹ́nu tẹ́ ẹ pè léso gidi ṣe bóun náà ni bàbá yín ti mú so gidi jáde. mo kí ọ ọmọ igi arúwẹ́wẹ́ o mo kí ọ ọmọ sọgídí àjòkúdìẹ bàbá ta ló jẹ́jẹ́ tiẹ̀ láàyè mo kí ọ ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n èjìrí ará ìsokùn ẹdúnjọbí ẹdùn tí ń ṣeré orí igi orílẹ̀ olówó nílẹ̀ kò yà sí ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà ó sọ wọ́n donígbà aṣọ ìwọ ni wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀kan nìbá bí èjì ló wọlé tọ̀ mí wá o adúmáradán àgùntàṣọ lò Victoria Kẹ́hìndé aya Àlàó Olúwadáre ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ Ọlọ́ládé ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ Tọ́pẹ́ ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ Olúwatóyìn ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ Ọlájúmọ̀kẹ́ ò gbẹ̀yìn o gbogbo ẹbí pátápátá gbogbo wọn ló ń ṣèdárò ìyá Olúwadáre o iwájú tó kọjú sí á dára ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ gbogbo ọmọ àti ọmọ ọmọ tí wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ ni wọ́n yàn tí wọ́n á yanjú adániwáyé ò ní ṣèyí lákùúfà lágbára Ọlọ́run ọba
kò wùwá kó o fi wá sílẹ̀ lọ o ikú òdájọ́ bẹ́ẹ̀ ni kò dóṣù ọmọ aráyé ò bá ti múra sílẹ̀ dé àwa tá a kù láyé ni ká gbélé ayé ṣe rere ọmọ Kẹ́hìndé o ohun tí wọ́n bá ń ṣe lọ́run ni o máa bá wọn ṣe kó o dárun oṣù ọ̀run re ó dìgbà ó dìgbà ó ṣe ìpàdé tún di lẹ́sẹ̀ bàbá lókè tí wọ́n bá wá bí léèrè wípé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan orúkọ tèmi ò yí padà o táyé lolú èjìrì ará ìsọkùn ẹdúnjọ bí ẹdúwẹlẹńjẹ orí igi ni mò ń jẹ́ akínre fọ́n ni bàbá tó bí mi lọ́mọ Ifẹ̀ òdáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé tí mo wá kẹlẹlẹ èmi lọmọ wọn fíjú akéwì tó ń kìlọ̀ ìwà. màmá ti dágbére fáyé orí gẹlẹ fẹnire ọmọ Kẹ́hìndé Àlàó ó má tire wálé àṣà ẹ̀yìn òkú adára kí o sùn lé rest in peace ó di ìgbà kan náà.